Abosede siwin o e gba wa o Abosede ti bugije o e gba wa o eyan omo Nigeria Abosede ti woja lo ara tin ni Abosede ara tin kon o ti ri o ti rogo laide sele e ba wa gbo nkan ti Abosede iyadura ni lati so to ba hun e ko kigbe lataro dale to ba hun e ko pariwo nkan to ba hun e ko se aagbo e eti wa ti di aagbon kankan bi o fe bi o ko DNA is a must and no justice no peace for you no justice no barrier to ba hun e ko fun fere to ba ye wa corporate e ma ba wa ka lo omo mi te ni ko ma se to ba se pe olorun ko lo fun mi e ma jare so te pe olorun fun mi ni Mohbad ti mo de bi ko lo bi le re to so osu melo ni Mohbad wa ninu mi to fi mo pe mo noyun e e te ki fa Ashiri yin sita e ma se sin Ashiri yin ti ma tu ibi to mo ru pa awon omo yen lo ma pe gbugbu won sita nsin bi le re pe ki lo mu mi so pe ki wa se ti mi lo se wa ti alolade se to ko mo te fi le mu wo yi mi te be ma ye pada ni to ko won pe ro ni piwada si wa fe lese imi ro pe ni ro ni piwada te ma ye pada ni wa nti so ki mi lo ki mobile sita ka dura ma bura ko ma se pe ni nkan te mo pa to mo ye sise so mo ba ti mo ba di nji ya ni e fe jogun en to bi mo e wa fe jogun omo e e wa support olori buruku a ma ma sanfani as if your coach mo fe e wa support e wa ti leyin e so pe wa justice of Mohbad she justice of Mohbad le wa ye e so won to pa e so nipa e ha iwo na ma fe yawo be se fi oju omo obirin to ba si bi nkan ti baba Mohbad fi oju mo wu mi ri bo se ma fi oju omo obirin ri niyan ba se ijumari ma gbagbe o ta lo ba lo abonbo o iwo ni gogo ni generation oni ko ma pe ko pa gori Mohbad sita babe den wo studio o se video oni ko ma se orin e babe den wo studio o se video e so fun eyin ro ki run yi eyin ro eran ko to je pe awon omo mi go omo mi eya kan lo kuku ajura to le joruko eyin ko le joruko yin mo tori pe ikani e fe beru olorun e beru oko oro e beru mo ba so da Mohbad yen mo go se so le boss ta ko so ko da mo ye boss ta o se pe fun mi emi o ma ni ya se mi mo ma ni ya se mi mo fi sile mo wo yin mo wo bi te fe se le yara yin de wa ri pe se se le yara ni so sugbe mi o nkan lo bi Mohbad o ko tete so fun to ba se ko lo bi Mohbad ko ni ma so ri buku te jo nse yen o so pe yawo ni yawo ni mi cause se mo so fun e pe yawo ni yawo ni mi emi de tun se tori o le iwajibi ti mi fe ba se o na le boss ta yen se n ba oruko ara yin je to fi mi se leya lai se mi o fi ori e se leya o fi elede se leya elede yin de e ma se leya ni be se wa yi padabi to ba se pe mi ki sawuran olorun loku sugbe mi awuran olorun si awuran olorun kan wa gbogun si mi olorun ma fi aje yin oku Mohbad olorun ma fi aje yin agbara olorun yin tun ma ri ikani o se bo na bi mo ti e iwo na ma ri won wa somo ti se na be se bo mo yoruba ni iwo na iwo na ma ri wa somo ti se na be iye na bo sta nso pe fun iya mi wo ba iya mi soro ah se mo gba ti mo lori Mohbad ni mo gba ti mo nji ya lori eyin se mo ra Mohbad mo gba ti mo lori Mohbad ni bi ero we ko su mi lori Mohbad wa ti bu mo mi noyu won ko lo bi Mohbad o mo ro esti yin o tori iwo lo guy iwo lo nsi bo nkan to ni ko se pe ko ma se ohun lo si studio oju nfo oju yin fo e riro o lo si studio o lo se o se leya kiri ilu awon awon te so won fun te fun lowo o wa support yin e ma bi ran wo e si ma wo film e ma wa wo america to wa yin boya lo yin mo to wa nbe o wa ri ran wo nbe e ma post it dancing ti gbogbo aye ma ri e to ba je gogun si ogun ma pa te ba tori mi lo sogun bi te ba lo eyin de loruko jesu eni to ba tori mi lo le babalawo babalawo yin yen lo ma pa yin e to ba tori mi lo le onisogun sogun yen lo ma pa yin ati so ba ti soro ati to ba ti lo ko lo se da mi ipe ya mi ma bi yin de lo ma se dajo yin omo temi bi so olorun fun mi e pa ton e wa fuje se bi iwo bi e pe bo ya la de mu ohun ati ki polo mu ohun ati promise lo se mi mo fun wa ni fake aso ibo lo mu lo
e ti mo kokon mo si si sile mo se wo yin mo se wo yin mo pe bo le fe bade eyin kaburuku yi eyin kan ma sanfani eyin rokino osi iya na bo sita o lu ago ofo ton se ma le lori o lu ago le mi lori pe emi se emi gbo mo sile so mo gba ti mo gbo mo sile o ka mo ri okunrin tori pe e paro mu pe pe e ka mo ri okunrin iya na paro mo mi e jo ma sofo yin e le da mi ma fi aje yin oku omo mi ma fi ya to ba pe lo oto ni gbogbo oro ti ya so yen bo se ri yen ati pe lo oto oro ti jo si so bo se ri yen leleda mi oni fi ya je leleda okuru oni fi ya wo mo si ni baba olorun o si ku leleda oku baba mi ma fi ya je yin lagbara olorun ki lo je te fun te fe fun mi gbe na se mo ni ke ma se le aye yin ta lo ran yin si ya se bi mi je ran yin lowo ni eyin o le e tun fe jogun omo lomo to bi mo eleda omo yen ma sepe fun yin eleda ile ma fi ya je yin ojo si ye deje le lori to bi o ma fi ya je yin o sepe fun omo omo mi e o le bo sita o so fun wa justice of Mohbad eyin o le irokiro o le wo ma pariwo yin sita gbogbo e ti mo fi fun yin laye yen ti to e tun gba sepete le gbo le gba lo e lo rojo olori buruku yen e lo rojo e sira yin leyin se jo to e kan ma ro niyan omo to e ke ni ko lo si ki le tun fe ele fe justice of Mohbad won ti mu nkan to fe mu lare to ba bi yin re mo fun yin 3 days e ma lo se di eni te fe se e ma ri ro we ma wo film ko so pa omo lawyer o ni mi ati yawo omo un awa lo fowo e to ba se pe bo se ri yin olorun o ni gbe ja mi sugbon to ba se bo se ri olorun ma gbe ja mi o ma gbe ja yawo omo e o ma gbe ja liam liam o ma ne se lohun iya ko na ma lo bi wo e de fogun mo yawo su fogun mo mo enu ogun pa ni bo le si to gun wo gbogbo yin re ma lo le ma lo ewo nitori pe so fogun pa e ko je gun pa iwo lo ni kin gbe bibeli o so mo ti to wa fojo omo mi rare e fojo temi na rare olorun ma se idajo yin idajo to gbona olorun ma se fun yin lori pe ese npo e npo ro mi okan mi tori emi ni mo bi omo mi se to si be lowo josi boya egun eni boya buru eni bere lowo e pe osu melo ni ba ti wa to fi sese mo pe mo nu yen nkan lo ni mo ba ju e ma se se ma se leyan sin e mo fe ni 3 days bo se pe gba won ti ye ki pe iyawo eni right ati sin se bo ni pe kon ma sin eyin le fun ni power òun dẹ̀ ń bọ studio ń ṣorin ó kọrin àrò fọmù ẹ̀ ó rí àrò tó yẹ kọ́kọ́ fún ó ń kọ́ fọmù ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀ ṣe ni Mohbad sá kúrò nílé ni 16 years old kò rí mi fún 10 years ẹ̀ mo yà tó jẹ́ tó bá ṣe yípé ìwọ ó dẹ̀ ń gbé lẹ́yìn alábòsí àbòsí máa pa ẹ̀ o dẹ̀ mọ gbogbo nǹkan tó ń gbé lẹ́yìn ó ń rojọ́ fún ẹ̀ o dẹ̀ ń gbọ́ o dẹ̀ ń gbà o dẹ̀ béèrè àgbà òṣì agbọ́jọ ẹnìkọ́dá àgbà òṣì